Happy birthday to Pastor I.OLUDOTUN ADEBAYO. Ire náà ni. Purchase your tracks today. Ọlọ́jọ́ ìbí òní ọ̀rọ̀ rẹ̀ ti tọ́pẹ́ o, torí báyé ti fẹ́ kórí bẹ́ẹ̀ mà kọ́ lórí. Ọlọ́jọ́ ìbí òní ọ̀rọ̀ yìí ti tọ́pẹ́, torí báyé ti fẹ́ kórí bẹ́ẹ̀ kan máa lórí o. Pastor Oludotun Isaiah Adébáyọ̀, happy birthday to you, may you live long. Ọmọ wọn lábẹ́ Olúmọ, ọmọ wọn lẹ́gbàá ilé. Ọkọ títí láyọ̀ bàbá Stevie, bàbá tèmi láyì, bàbá tèmi tó pé bàbá Olúwa fún mi láyọ̀ mi. Bàbá ọgbà Olúwa, happy birthday to you. Pastor Oludotun Isaiah Adébáyọ̀, happy birthday to you, may you live long. Mo tún ti gbára mi ràn yó, ẹ tẹ̀lé mi ká lọ sílé bàbá mi Oludotun Isaiah Adébáyọ̀ tí sọjọ́ bí lónìí o. Bàbá mi àní ó gbéra ńlẹ̀ ó dìde, ìwọ lọmọ wọn lẹ́gbà o. Ẹ̀gbá ọmọ Lisa bí ọmọ gbòǹgbò àkàlà, ẹ̀yin lọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé, ọmọ irin jogún ọ̀la àrídìí ògo lójú ogun. Ẹ̀yin lára ké májòdò lọ́fà jólọ́fà gbòdìdí ẹni, ọmọ àjọgbẹ̀rú mọ́mọ́ àjọgbẹ̀kọ, torí ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìnìyàn. Ẹ̀yin lọ́mọ agbójú lọ́wọ́ ogun, òru là ń ṣèkà o, ẹni ṣe lọ́sàn-án ò ní fàárẹ lọ. Ọmọ aláké ní ọmọ agbójú lọ́wọ́ ogun, àbàtàbùtù nìyí, ẹ̀yin lọ́mọ ajífọ́ wọn lè jò gbọ́nu. Ẹ̀gbá gbalẹ̀ Ẹ̀gbá àgbòkò, ẹ̀yin lọ́mọ aláké Fọlájagun, Ẹ̀gbá Fọlájà ó fètè já. Ìlọmọ Ẹ̀gbá onígbẹ̀dù àlùlà, Ẹ̀gbá onígbẹ̀dù àlùlò lọ́wọ́. Ogun òun ọ̀tẹ̀ ló lé bàbá yìí kúrò lórílẹ̀. Oko Adágbá ni wọ́n sùn níbẹ̀ lólúfimọ́. Ará oko Adágbá ṣèbókun ló lé bàbá yín dábẹ́ Olúmọ. Kò sógun mọ́ o, kò sọ́tẹ̀ mọ́, Olúgbà yín la ẹ̀yin ọmọ Olúmọ. Kí náà ṣe ní Mẹ́kà tí wọ́n ṣe lẹ́gbàá Aláké? Ó jẹ́ tómi sẹ́mísẹ́mí odògùn bẹ lẹ́gbàá Aláké. Bọ́ ṣe ń gòkè Àràfá lẹ́yìn ń gòkè Olúmọ. Ọlọ́jọ́ bí òní o, bàbá generation tàwa yìí, ìránṣẹ́ Ọlọ́run aláàyè. Lórúkọ Jésù ẹ ò ní di ìránṣẹ́ Ọlọ́run àná, ẹ ò ní dohun èlò àlòpàtì. Àtọmọdé o, àtàgbà, àtònílé, àtàlejò, àtọkùnrin, àtobìnrin nínú ìjọ wa Glorious Christ Power of Anointing Bible Ministry Solution Center ní Fáṣákí rán ní máa kí yín wípé ìgbà ọdún bí ọdún kan ní nílé ayé. Bàbá bí tí yín bá ń já o, èmi ọmọ yín Olúwatóyìn Irewole the singer ló ń kí yín wípé happy birthday to you. Pastor Oludotun Isaiah Adébáyọ̀, happy birthday to you, may you live long. Pastor Oludotun Isaiah Adébáyọ̀, happy birthday to you, may you live long.